Erasa, le mao. Ewo. E jo do kun seyin ki ateka. E mi ateka. Alariya properties. E Lagos ateka with the fear of God. A God fearing one for that matter. Very good. Ewo mo ti rin kakakiri mo sa ti gbogbo awon areas ti mo gbe awon shop. I'm a mobile agent, a mobile caretaker. Alone, Alariya Aleko, Alariya Labudalola, Alariya London, ko si mi ta ti Alariya be se wo. Very good, ko si ni ba je fun yin. E se rere, e wo na go se rere lo. E wo e fi se e fi lo mo lowo. E ni jamu e ni ka gba ko. Agba ko ni ko yin. To ba ku le ke fa agba ko. Ah, pele sa. Kun ta e ba wa gangan. Ah, e wo. Bi ma se ri house ni mo wa bi mo se wa ile le n wa be ni ru le wo gangan le n wa ah se ti e ri wahala ti mo se lori pe person look for house o ti pojo anyone to ba wa available ni kan fun over wa ile wa e san wo form ah eh bi elo 5000 la ma gba fowo form to ba di pe fe lo wo le te fe gba le to tun san wo person I know that 5000 tayale asowo ewo gogo to wa ka mo mi lowo mo to 5000 e ma gba mi bi mo se ri ni gogo to wa lowo mi na ri yin si le ko gogo e le tori mo ma re geegun e geegun o lu e fi se la la se e gba le tun re geegun ase okunu le yin egbe tita ewo ja pin ni 1515 today won 15 wa la yejo ma re ja e ba nlo be agbalagba le na e pele sa ko si yonu now e fun mi ni o ko yin ya mufu ni ya ah es le right ti o eyan le mo ko be se danu yan ga ya ga yi right ti na jo kan e pele eyin lekun rere ya ise akile ise ah ya ma le information carrier o ti eyin amon dispatch information kakakiri we ka so pe egbe borun is my hobby ah e mo so be mo something related okay are you a Christian, a Muslim, or a Habalai? Ah, I'm a bona fide Christian. Could have come as a born again. Johnny, you are so new. I am the Lord of the Alami. God have mercy upon us. Yes, sir. He's a Christian. He's a Christian. Yeah. Are you a Yoruba, or a Igbo, or a Hausa? Ah, I'm a Tapa. I'm a Tapa for Danny. He said, but you're back another like Johnson. And be requested by the woman. No, I need to ask for the form purpose. Yes, if you call me for you, but if you call me for the card. Okay. He say. I'm going to buy me so you buy me. He say, Yoba. Yoba, yeah, correct. He say, Yoba. He say, Yoba. Hey, I'm going to say, I'm going to say, I'm going to and Tony is a Yibo. He say, Yibo. Okay, so, ise yibo na lo hun fe ninu ile ohun ohun ofe eya mi but I have talked to him abasoro ani pe eyan dada niyin ah e eyan buruku le yin ni ah eyan dada ni mi o ala ile to wa nle bayi ni isin ise detachable room and parlor detachable e wo tun detach eh like I will explain tell you talk about detachable awon eyan mo won ise yo ye won to be ni eh detachable means something that is detached that is not together awon detached to ri le olowo ide won eh well I'm coming to that abi eyin le sa se talika se ni le to wa nle nto se ni pe gba baba yibo fe ko le yan ko ti olore ti gbadua re ko lowo gba na gbogbo le tora oju nta ya ke yo fi se shop lo o very good wa fi se yara kan o very good ma to lan tun wa gbadu aye to tun wa lowo die o tun wa lowo la le bi eh shop na ti oju nta ya ko fi yo shop lo o tun wa fi ko anoda yara kan very good ko wa si loju kan na e to kokko ko yan eyan be ni badagiri eh ni eko wa bi na ni to e keji to wa ko nyun be ni abule egba so o wa fi ti abule egba o fe yun se sitting room o wa fi ti badagri o fi se yara ah e we dakun ejo e wo gangan temi nbe ni ke ba mi so meje ji na ni nte fe gba e ti ga yo kan je pe sitting room yin yun wa ni badagri abule egba ehn
yara yin iyan wa wa ni badagiri e de smoke igbo o ti pe o balance iyan na ko detachable. Ẹ dákun o, ẹ má bínú o. Ṣé n bá wá tí n bá fẹ́ wo tẹlifíṣàn? Ẹ mọ̀ lọ abúlé ẹ̀gbá. N ti yàrá, n wọ ọkọ̀. Ẹ lọ abúlé ẹ̀gbá. Èlò ni wàá máa ń ná lórí ọkọ̀ tí fi wá lọ rí máa o. Èlò kan ló fi dalé. Mélòó ń padà gírì sí abúlé ẹ̀gbá kése tó jìnnà yàrá? Ẹ lè gbọ́ ọ̀kadà, ẹ lè máa ṣe wúgbà. Tòkàtì ẹ̀ wá sọ pé mo lọ abúlé ẹ̀gbá lọ rí wo tẹlifíṣàn. Mo wá padà sleptofa. Ní o pé mo sùn lọ. Ẹ sùn lọ ní tẹ́lẹ̀ yẹn tí mo sùn lọ lóòótọ́. Mo sùn lọ, mo sì lọ bí sẹ́ láàárọ̀ ọjọ́ kejì. Ẹ jọ̀ ṣé ìwà àkọ́kọ́ lọ bàdàgìrì láàárọ̀ ọjọ́ kejì lọ rè múra kí n tó gbọ̀nà bí sẹ́ lọ. Ẹ àti pé lọ́pọ̀ ọgbà náà kẹ́ ṣe dandan ká ẹ̀sùn bí aṣọ yín wà. Bàbá ẹ stop ṣe bẹ́ẹ̀ ni sùn bí aṣọ yín gbé wà. Ìwọ ẹ̀ ń ṣèpè fún yín. Àmọ́ mi ò pé kìí dandan ká ẹ̀sùn bí ẹrù yín wà. A ní ẹ̀ ní sùn bí ẹrù yín gbé wà sẹ́. Ẹ ní jẹun kán bí ẹrù yín gbé wà. Mo rò pé ẹgbàdùn. Ẹyin ká jẹ́ búrú máa ń padà. Very good, ó ti yé mi. Sẹ́yìn bẹ́ẹ̀ ṣe dẹnu lẹ̀ tí ẹ̀ bá fẹ́ ká yẹ yín di táàsì kúrò nínú sẹ́ẹ̀tì agbádẹ́ òfò tẹ̀ kó sí. Ẹ dákun ẹ tọ́ bá kò kẹ́ di táàsì owó mi lé mi lọ́wọ́. Ẹ sọ́wọ́ èyí, ẹ mà ti di táàsì kó lápò. Ó di táàsì kó lápò yín. Ẹ ti di táàsì. Bàbá ẹ tọwọ́ bà pò kẹ́ ẹ má ṣe kàtú kúrò ní ayé kẹ́ fún mi lówó mi lẹ́rọ̀. Ẹ lọ́ ti di táàsì. Mo rò